Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo tí a bá ti gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáláyé. Sinimá aládùn, sinimá olóyin kan ọ̀làmútọ̀yìn wà o. A pè àkọlé sinimá yìí ní Kọ́lé Oṣó apá kọkànlá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri àgbáláyé a kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú ìfẹ́, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa látọjọ́ tó ti pẹ́. Sinimá Kọ́lé Oṣó apá kọkànlá ọ̀làmútọ̀yìn wà o. Àwọn àgbààgbà òṣèré, àwọn olókùpa nínú sinimá Kọ́lé Oṣó apá kọkànlá. Ẹ ṣé a kí yín lọ́pọ̀lọpọ̀. Tí ẹ fẹ́ wo sinimá Kọ́lé Oṣó apá kọkànlá, ẹ̀yin má ṣàgbà láti tẹ subscribe button fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa rí sinimá Kọ́lé Oṣó apá kọkànlá wò. Bákan náà ẹ̀wẹ̀, ẹ má ṣàgbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa rí sinimá wa wò lóòrèkóòrè nígbàkigbà tí a bá fi sinimá wọn ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yípadà o, ọmọ yín olólùfẹ́ yín Ọmọláyọ̀ olóńkì yín ní wákàtí yìí. Ẹ ṣé, ire lójú owó rí o, ire lójú gbogbo yọmọ rí láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, a ò ní ṣubú dànù. Ẹ ṣé o.